Yorùbá Dùn Classic TV. Ṣòkòtò máa túyàgbá níṣó lóde tó máa túyàgbá níṣó ṣòkòtò máa túyàgbá níṣó lóde. Àwí ìfẹ́ àfọ̀gbà ló ń fẹ́rẹ̀ ajá àjọbọ mímú. Kí òun a bá ń fẹ́ láyé ènìyàn kó má dógún dẹ́dẹ́ o kó má ṣe dàbámọ̀ dápọ̀n ọmọ kẹ́sì o. Ohun tó bá wù ní a máa pọ̀ lọ́rọ̀ ẹni. Ológun ẹrú kú aṣọ ẹ̀ jẹ́ kan ṣoṣo. Toró ohun tó wù ní ló ṣàgbà ohun tó rẹwà ní o. Ṣùgbọ́n tá a bá ń ta o a máa tọ̀ ọjà rẹ̀. Toró ohun tó kọjú sí ni ẹ̀yìn ló kọ sẹ́ni tán. Ìtẹ́lọ́rùn sí ni bàbá ìwà fún ẹ̀ dájà rẹ̀ o. Ìfẹ́ inú àfi tèmi nìkan kì í ṣe kúre. Ọkọ̀ parun ló ń sún ẹ̀dá lọ ló ń sún ní dé láyé. Àwí ìfẹ́ àfọ̀gbà ló ń fẹ́rẹ̀ ajá àjọbọ mímú. Kí òun a bá ń fẹ́ láyé ènìyàn kó má dógún dẹ́dẹ́ o kó má ṣe dàbámọ̀ dápọ̀n ọmọ kẹ́sì o. tó wọn ọmọ ọba kẹsìnró òdìmọdé rẹ sà ọmọ ọba dún ẹkọrọ àpọ́nbẹ́kọ rẹ̀ mi eyín mẹ́nu gún àpọ́nbẹ́kọ rẹ̀ mi ó mọ̀ tí ń pẹ́ jù ń lé bàbá rẹ̀ àbí kó wọn kó fi jagunjagun ṣáájú orí mi bá kárí ìgbò ṣe kéré tó olórí rẹ̀ mọ ní í ṣe ọmọ kẹsìnró ilé obìnrin ò mọ pẹ́ sùn ó ti ń wu èmi jì ní àgbé ọmọ olè tí ń ná gbòòrò kó wá mọ pátá sí mi lẹ́nu àbọ̀rọ̀ tó fọmọlúwàbí. Orí mi gbà mí o ẹlẹ́dàá mi o orí mi gbà mí o ẹlẹ́dàá mi o màmá jẹ́ ń dòbú màmá jẹ́ ń dòbú sílé bàbá mi o orí la bá bọ̀ o àbáfò òrìṣà sílẹ̀ o orí la bá bọ̀ àbáfò òrìṣà sílẹ̀ o. Ilé mọ́sú kò yọ ọmọlúwàbí o. Ilé mọ́sú kò yọ ọmọlúwàbí o. Orí mi wá fún mi lọ́kọ rere tó máa ṣe kẹ́ mi o. Orí mi gbà mí o ẹlẹ́dàá. Ayọ̀lá
èmi ní ṣe ọmọlá. ọ̀rọ̀ rẹ̀ ò yé mi náà. òru sì tùrù fún gbogbo ohun tó gbé dání àbí ó ní ohun tó fẹ́ bá yín sọ tí ń dùn lọ́kàn ni. ohun rẹ̀ mò ń gbọ́ lóòótọ́ náà ló jí mi ó ṣeé ṣe kó rí bẹ́ẹ̀ wò ó bá yọjú sí i. orí mi gbà mí o ẹlẹ́dàá mi o orí mi gbà mí o ẹlẹ́dàá mi o màmá jẹ́ ń dòbú màmá jẹ́ ń dòbú sílé bàbá mi o ilé mo sùn kò yọ ọmọlúwàbí o ilé mo sùn kò yọ ọmọlúwàbí o orí fún mi lọ́kọ rere ẹlẹ́dàá mi fún mi lọ́kọ rere tó máa ṣe kẹ́ mi o. sákì o olúwa mi ẹ̀rọ o èmi ní kí n wá bí yín ni wípé ṣé kìí ṣe pé ẹ̀yin àti kábíyèsí níjà o àti wípé ṣe ni mo rí pé ẹ fi ìyẹ̀wù sílẹ̀ ẹ wá jókòó ságbàlá ní àyè ṣé kò sí. orí mi gbà mí o ẹlẹ́dàá mi o. èmi wà ní yẹ̀wò. orí mi gbà mí o ẹlẹ́dàá mi o màmá jẹ́ ń dòbú màmá jẹ́ ń dòbú sílé bàbá mi o ilé mo sùn kò yọ ọmọlúwàbí o. Dètò bí ìgbéraga lọ̀rọ̀ rẹ mọ̀jọ lójú mi ká pé bí gbogbo ìlú ìṣètò o ò rí oníṣòwò kankan tó wọ̀ tó lè fẹ́ lù yìí àbí ọdẹ àwọn arọ́wọ́dẹ náà àwọn jagun afẹ́nápa lẹ́yìn màṣíà àbí àwọn àgbẹ̀ abisu tabọ̀kù àlébè tó lè fẹ́ orí kankan. Bàbá mi n ò parọ́ bó ti rí mo wí hùn. bẹ́ẹ̀ ló rí ìnájà tó ló lọ́tọ́ lẹ́sìn lẹ́ẹ̀kan tí tún fẹ́ sí sẹsẹ̀ rìn kò sí kankan tó wù ọ́ tó lè fẹ́ nu wọn. bí àwọn àrè tí wọ́n wá sàtìpọ́nlù ìbá wa ń sọ bẹ́ẹ̀ kí ni ká máa wí fún ọ o. àwọn àgbà sì bọ̀ wọ́n ní modimodi ọ̀yàgbà ẹranko lé mi bọ́ wá òjò ọmọ ọdẹ ó yẹ ní gbogbo kó dín wá arókọ̀ yàtọ̀ lé. àmọ́ ní tí ń wúyàn olúwa mi gbogbo àwọn tẹ̀ ń darúkọ yìí kò sí èyí tó wù mí nù wọn. ọ̀dà Dètò ìjọ ọmọ Bọ́lárìnwá ọmọọba gbẹ́lẹ́ nǹkan. Bọ́lárìnwá bàbá mi ṣé gbajúmọ̀ ní Abológun. Bọ́lárìnwá gbajúmọ̀ gidi ládùúgbò wọn kò sẹ́ni tí ó pò wọ́n mọ́. Bọ́lárìnwá ó sì gbọ̀nlẹ̀ ó pupa ọmọ fò bí ọjọ́ èjì ẹnu rẹ̀ bíi Tadédèjì Ògúndèmú rẹ̀ Ògúndé ìránṣẹ́ pàtàkì àwọn òṣèré orí ìtàgé mọ̀ ń sọ̀hún o. Bọ́lárìnwá bàbá yọ ayọ̀ sọ bí àrẹ̀mọ ọ̀sán gọ́gọ́ bá mákín ìyún akínrùn tán ọba tẹrù ọba kùtùkùtù ọba Ìgbò bí Bọ́lárìnwá bá yọ àwọn tí wọ́n bá Ọ̀rànmíyàn gbáyé ńgbà tọ́rànmíyàn ń bẹ láyé wọ́n lọ́rànmíyàn gan-an lọ́jọ́ ẹ dákun náà báwo ni n bá ṣe ṣàpèjúwe Bọ́lárìnwá tí ìbá ṣe yí ọ o. èmi ọmọ Kẹ́sìrò ní Bọ́lárìnwá àbíkílẹ̀ ti porúkọ rẹ̀ bàbá mi ọkàn bíbí mi láàfin alágbàgùn tí ò gbọdọ̀ fi hàn tọrọ bàbá mi bí ìgbà tẹ̀ ń wọ mi lẹ̀ lórí lójú abẹ́yìn kò tiẹ̀ mọ orúkọ yín nù èmi Adétóun ọmọọba ńlá tó jọba àbòmí lọ ọmọọba tá a rí tá a kápó lápó dé tó ń yọ lókèrè wọn kápó lápò wọn ń ká gada lórí àgàdà ìrédòdì tó bá jẹ́ pé Bọ́lárìnwá ló kù lóde ayé tí ì fi sọkọ ń yà dálé mo sùn. láti gbé gbogbo ẹgbẹ́ sọ́hùn gbóná ẹwà akínú rògbò oníkan wọn lẹ́wà akínú rògbò lẹ́gbẹ̀ẹ́ àjogún fún ọjọ́ òfé lómi rè tí wọ́n ń gò gàràgàrà ṣé kárọ̀kì òkú kálọ̀ rè kọ́kùnrin wá fọ́pọ́ tó yàn kọ́ ni abímọ ní ikú èso ní pọ̀gẹ̀dẹ̀ abó rò pé torí tẹ mo ṣe gbogbo tí mo ṣe yóò sọ rò pé torí tẹ mo ṣe gbogbo tí mo ṣe torí ìtì ẹ̀kọ́ torí àṣàkùn ìyá rẹ ni yún olórí tèmi
kádàní wọ́yọ́ bá ń tẹ̀lé fẹ́ ní eré tó lọ. Bárìọlá ẹlẹ́gbàá ọ̀pẹ ṣẹ́wọ́ ọlá ìpọ̀nà èdè òdìmọ̀dé rẹ̀ sà ọmọọba lẹ́pọ̀lóyìn ọmọ kẹ̀kẹ́ ìtìjà mẹ́ẹ̀ẹ́dínlógún iná ọjọ́ tútù ìtú ọjọ́ tútù ìtú àtúyọ̀ lérúpẹ́ ìtú àtúyọ̀ lérúkú kẹ́ni mọ̀ sí bẹ́ẹ̀ túbọ̀ lé Bárìọlá ọbàmọ́dé èdè òdìmọ̀dé ti rẹ̀ sà ọmọ ṣe o. ọmọ àlè lásánlásán ṣí ọ. àfikẹ́ ní sùúrù pẹ̀lú ọmọ ọlá o ó ti mọ̀ wípé ẹ̀ ní ìwọ̀n kún òun náà sì rè kò ní ìgbà lábọ̀. kò ní gbà kí ni mẹ́bẹ́ mi mo bí àbíkú òní lógún ọdún láyé kọ́ lọ́gbọ̀n oṣù lálẹ́ di ọ̀run kọ́ wá dáyé tẹ́ kí wọ́n pọ̀ jù yẹ lọ àfọ̀gbọ́jọ́ kan lọ́wọ́ bàbá ẹ̀ àṣẹ mi ń dé tó ń gbọ́dọ̀ tẹ̀lé ń o àyàmọ̀ bí mo wá kọ àṣẹ sí bàbá mi lẹ́nu lókù. ó dà kí ni tó fẹ́ gan-an náà. ọmọ ọba ni wọ́n lè jayé ọba ṣùgbọ́n wọn ò lè ṣe bí ọba bí gbogbo òlú ìṣe tó lé ní èmi ladarí alágbàgún tí mo jẹ́ káwọn alágbàgún ọmọ kú wọn ò gbọdọ̀ fi yẹn tọrọ ẹnìkan ò tó láti pàṣẹ kankan lu tàbí kàṣẹ kan ọsẹ lẹ́yìn èmi Kẹ́sìnró ọmọ bàbá Yínká ni mo lè pàṣẹ ilé adé tó wọn ò sì gbọdọ̀ gajolúre bàbá gajolúre ayíjàkàtà wọn tẹ̀rí ẹ̀ bá ká ni. kábíyèsí ẹ má ṣì mí gbọ́ o wọn ò pé dé tó ń lọ́ba o. bó o tiẹ̀ pé lọ́ba ń kọ́ ọ̀rọ̀ àpọ́nlé lásán nu ewé mi ní bẹ lára aṣọ rẹ̀ lẹ́bọ̀wọ́ kẹ̀kẹ́ bínú bá sì bí mi wọ́n jẹ́ kí dé tó wọ́n mọ orí ẹ̀ tí mo jẹ́ lónìí náà ni wọ́n àbí kí tiẹ̀ ní ṣe mí gan. gbígbígbì. ẹ dákun lówó rí mi ẹ dákun ẹ má bínú délẹ̀ ẹ dákun. fún ti dé tó ń ṣeun lónìí gangan ni wọn ò ní kí gbogbo àwọn ẹ̀ṣọ́ pátápátá kú lẹ́yìn ẹ̀kan fún ònìkan lẹ̀ kọ́mọ kọ́mọ yóò tẹ̀lé ẹ̀dá lórí ìlàrí lórí àdúgbò kankan wọn ò ní jẹ́ àkọ́kọ́ tó ń jáde wọn. ẹ dákun lówó rí mi. iye kan àgbọ̀ ọmọ akin tẹ̀lódó ọmọ akin lójú ogun bẹ́ẹ̀ báyìí lè ṣe báyìí bínú délẹ̀ èmi ni wọ́n ń nàka àbùkù sí ẹ dákun. ẹ àfọ̀gbà ló ń fẹ́rẹ̀ ajá àjọbọ mi mú kí òun a bá ń fẹ́ láyé ènìyàn kó má dógún dẹ́dẹ́ o kó má ṣe dà bámọ̀ dápọ̀ ọmọ Kẹ́sìnró. akínyìn o ẹ̀yin ológun inú mi dùn wípé láàpẹ yín ẹ sì fẹ́ wa nítorí àwọn ará ìlú Èsúyarẹ́ la ṣe pè é o wọ́n rò pé irun àgbọ̀n lọ́jọ́ orí bẹ́ẹ̀ sì ni ta bá ní kí ọlọ́mú kó dá ọmú ìyá rẹ̀ gbé kí ọmọ wá bu kí ni bàbá rẹ̀ jẹ́ ó fẹ́ kí gbogbo àmọ̀ pé ọmọ àsùpá ní òkọ̀kọ́ yóò. ó jèrè olóyè kàbíyèsí. àìtó amúbí ayé ọmọ àgbà tí yárùn ọ̀tẹ̀. gbogbo ara lajọ́ fi jọ mí. bákan náà mo kí ọ o ìsọ̀lọ́ òǹbùdójà. olúwa mi ìbò mẹ́kún oyè. òǹbùdó ọkùnrin gbọ̀ngbọ̀n bí ẹ̀ ń kan kún ọkọ̀ àwáwù oore kínkín ìkà kínkín ọmọ ajíbọ́rọ̀ ọmọ ọ̀gbàjà. ẹ̀yin méjèèjì ẹ wá gbà mí ibi tí ìlú yìí ń lọ ó mọ̀ tójú sú mi. àwọn ará Èsúyarẹ́ mọ̀ ti fẹ́ sọ̀lú akálàdì mẹ́rì bí wọ́n ti ń dáya lọ́nà oko bẹ́ẹ̀ náà wọn ò jẹ́ káwọn abo kí wọ́n lè dòdò pọnmi mọ́. gbogbo ilẹ̀ wa pátá ni wọ́n mọ̀ ti fẹ́ gbà tán. ọkọ tó bá láyà tó fẹ́ ṣe bí akin lójú aya rẹ̀ wọ́n lè gbá ń dì í tí ó mọ̀ fìdí wọ́ káàkiri tàbí kí wọ́n ó tẹ̀ lọ́dàá kó wú fọ̀n bíi gàárì lọ́jà wọn rántí iṣẹ́ àwọn baba ńlá tó bí baba tiyín ìdí rèé tí mo mọ̀ fi pẹ̀yìn méjèèjì pé ẹ dákun ẹ gbà mí o. kábíyèsí ọmọ aláṣẹ nìyín èṣù ní sológìn ni wọn ti dùbò ẹkùn orí ibú ní fájásí ọba kòkò yìí ránú agbada ọkọ ò ní ya kábẹ́jẹ̀ lébè gbogbo ara gúdúgúdú fídíro ogun tíyín ní kẹ́ ẹ pàṣẹ kò sí tẹ́gbọ̀n mi ṣe tí ó lóun ò lè fàárọ̀ wá mi ọ̀rẹ́ mi rèé bàbá ti ṣáájú ogun tẹ́mi sì tẹ̀lé kò sí babaláwo tó lè yọ pọ́npọ́n palábàáhùn. tó a jẹ́ pé tó bá rí báwọn mo pa á láṣẹ gẹ́gẹ́ bí ọba ipe tí ọba yìí tó yín báyìí ọ̀la kílùú Èsúyarẹ́ kó ti padà kó ti dẹ́rú àṣẹ mi nu. ebùdó ìjàrẹ́ mi o bógun bá gbọ̀ tún wá o à ń bógun jà o. fẹ́ẹ́ kú fẹ́. bógun bá gbọ̀ sí wá o à ń bógun jà. fẹ́ẹ́ kú fẹ́. bógun gbà á rí o à ń bógun jà. fẹ́ẹ́ kú fẹ́. bógun bá gbọ̀ sí wá o à ń bógun jà o. fẹ́ẹ́ kú fẹ́.
ẹ ǹlẹ́ o ẹ̀yin mọ́lá ṣé ẹ bínú pé mo fi òru ọ̀gànjọ́ pè yín. àbínú ìyá wa inú lè tó bẹ́ẹ̀. ẹ ṣeun mo dúpẹ́. kíní kan ní dùn mí lọ́kàn ìsì ń dùn mí ń dùn ẹlẹ́dàá mi. ọ̀rọ̀ ọ̀rẹ́ yín Adétóun ni o ó ń rin ìrìn ìdọ̀tí láàrin ìlú. bíi ti bó ìyá wa àwọn ò tí ì kárí ìdọ̀tí kankan mẹ́sì Adétóun ọmọ ọba. bẹ́ẹ̀ ni ẹ̀yin ò bá bí wípé kì í ṣáàwó. ẹ ṣáàwó ìyá wa. kéèyàn wá pé òun wá ẹni tóun ò fẹ́ títí òun ò rí àfààná òun tàbí kéèyàn pé ara òun kún òun wá rí ibi tóun ò dà sí àfi ara àbúrò òun obìnrin. èèwọ̀ nù. ẹ jèrè ìyá wa àwa náà ń pọ̀rọ̀ ìlówè ó ń láàrú nínú bádé tó ń ṣe ń yí wa sébè bẹ́ẹ̀ ló ń yí wa sí poro ó ní òun ò rọ́kùnrin kankan tó lè fi ṣàdé orí òun nínú ìlú wa nìyí. bí gbogbo alábàgún yìí ṣe tóbi tó bóyá kábíyèsí ló sì wù láti fi ṣọkọ. ìyá wa ẹ wò bí ìlú gángan mà lọ̀rọ̀ yìí rí ohun tó kọjú séèyàn kan ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. ẹ wò lórí ọ̀rọ̀ Adétóun ìyá wa sùúrù ní kẹjá ṣe o nítorí kí ni pẹ̀lẹ́pẹ̀lẹ́ kí n rówó o. ṣé ẹ ti rí kinní kan ni àsanpémi rẹ̀ jẹ́rọ̀ ni ò jẹ́ mú àgbékalẹ̀ ọ̀rọ̀ náà. ìyá wa èmi ò bá ní kémi ò má bá kan wa mi ń bọ́ ọmọ ọláládé tó ń ṣe jẹ́ ó pàpè jẹ kó pe àwọn ọkùnrin káwọn kan wà lọ́tún káwọn kan wà lọ́sì láwọn ọkùnrin tí wọ́n ń sọkùnrin lásán ni o àwọn ọkùnrin tán lọ́lá tán lówó tán sì san ogun nǹkan dídó wọn mú fìlẹ̀ ilé ò bá ti wù ní wọn kó fi sáadé orí àbí kí ni mo wí. òótọ́ ló sọ. Júbuyì ọ̀rọ̀ onílàkàyè ló sọ jáde lẹ́nu kò ṣeun. èmi wá fẹ́ béèrè ọ̀rọ̀ kan ìyá wa o ẹ dákun ta ni ó ṣe abẹnugan ọ̀rọ̀ yìí. kíní kan ni o. bàbá rẹ nìkẹ́ni nínú yín tó bá dé tó ń sọ̀rọ̀ yìí tó sì gbọ́ ẹ̀bùn pàtàkì ń bẹ fólúwa rẹ̀. ìyá wa èmi ò sọ fún yín sọ fún. ẹ ṣeun ó dàárọ̀. ó dàárọ̀ ìyá wa. ó dàárọ̀ ìyá wa. bí wọ́n lọ ní ọ̀rọ̀ ń sọ̀rọ̀ ó sọ ní ìsìn. ẹ mú o ògùrà lóró ìfẹ́ ẹ mú o ògùrà lóró ìfẹ́ màá mẹ́mú ògùdìpọ̀ mẹ́mú màá mẹ́mú owó ìtọ́lọ́wọ́ ẹlẹ́mú ògùrà lóró ìfẹ́ ẹ mú o ògùrà lóró ìfẹ́. sákì o. ọba ń kí yín o ẹ̀ẹ́dẹ̀ ọdún bí. àdúgbò ẹ̀yà wa. ọ̀wù ọmọọlá ẹni abálòde jó ó kọjá ẹni à ń béèrè pèsè ara olè láwọn tèmi ń wo èèyàn ẹ̀dẹ̀ wọn dùn kódà gbọ̀ngbọ̀n kan sí. èmi ló rí. ebe rí wọn pẹ̀lú àríyá tòun tẹran ọ̀gbẹ́ lọ́wọ́ wọn. èmi bẹ́ẹ̀ ni. lóòótọ́ ni olúwa mi àwọn baba mọ́nímọ́ní ní bẹ́ẹ̀dẹ̀ òdùn kò sọ́mọ tálákà tó rò di ẹmu àwọn tèmi wò yìí owó ń bẹ lọ́wọ́ wọn kódà ó tún ṣẹ́kù sápò. yóò dáa fún ọmọ wọn. àṣẹ. lẹ́nu ọlọ́tí. kékeré rèé ó mọ àyájẹ́ pé. wo arábìnrin kò tún fẹ́ mi dé. má ti ju ọ ìyá wa ń bí o sórí gbogbo nǹkan tó bá fẹ́ nǹkan mọ̀ kó bọ̀ láàfin ní tètè sáré bí wọ́n báyìí. ẹ wò ó ẹ dákun ìfẹ́ níṣe lẹ́rùn owó ẹ dákun ẹja mọ́ relé. ẹ wò bẹ́ẹ̀ ni. ó yá ẹja mọ́ lọ. ọ̀dọ̀ ẹ bá ń káwọn ìyá mi lé. ẹ ṣe o sákì o ẹ mú o ògùrà lóró ìfẹ́. ẹ ǹlẹ́ o olúwa mi ń kọ́ o opó kẹ́sìrò ń bẹ lálàáfíà ara ifá ṣeun ọmọ ọlá ó sì dákun obìnrin lówó kí n fi dẹ́kọ̀ mu. ó dáná ẹ bá ń bu owó fún un níbẹ̀ o. òyì tí ó pọ̀ díẹ̀ o. Dètò máa tún yàgbá níṣó ṣòkòtò máa tún yàgbá níṣó lóde. Dètò máa tún yàgbá níṣó ṣòkòtò máa tún yàgbá níṣó lóde. ẹ káàbọ̀ ẹ kúnrìn gbogbo lè kọ́. àdúpẹ́ wọn bẹ̀. ìgbà tẹ wálẹ̀ jẹun báyìí kí ni wàá fi ṣe ń lálejò báyìí ẹ̀dẹ́lẹ́ni tí ò dé yìí rí. ẹ mọ̀ ṣe yọnu sórí gbogbo àwọn èèyàn tá à ń káàkiri ọ̀dọ̀ wọn náà ni wọ́n ṣe wá lálejò bí wọn náà sì fẹ́ ṣe wá lálejò yìí ń tọ́ fàánù ẹ ṣe ìfẹ́ wa náà ni gbogbo yín ní àjọṣe wo sì ní bàjẹ́ ká wá fìyún lẹ̀ ọmọ mi rèé Fákọládé
bàbá kí má yanu ni mo fẹ́ sọ pé ó jọ yín náà pọ̀ jù àbí bíbejì yín. òun ní ọ̀wà mọ́ wá báyìí tí ọ̀wà mọ́ gba gbogbo owó ọjà tí ọba rà lọ́wọ́ mi àti èyí tèmi bá kó fún ọ. sọ mọ̀ pé àwọn bàbá wa wọ́n ní pé bí a bá dàgbà débi bàǹtẹ́ onírù ọmọ ẹni là á fà á fún. ṣé ò sí ẹ fẹ́ rìnrìn àjò ni. irú ìrìn àjò wo nu kì í ṣe bí ti kú o irọ́ gbọ́n ìlòkè òkè gbọ́n wo bó mo ti wà yìí ẹ mọ ọmọ ọjọ́ bíi tí mo ṣe tán lóṣùpá tó kọjá mo pọ́gọ́rin wọ́n sì tún lọ́gọ́rin sí i. àmì àṣẹ bàbá. sáàkì o. Yáyì olófin èrè. sáàkì o. ṣáájẹ ń wá o. adúpẹ́ jìgbìnì tọwọ́ bèso o. àtàjèrè o. ẹ rọra o ẹ rọra o ẹ bá ń kí bàbá o. ẹ dákun ta nù. Adétòun ló kọ rẹ̀ ọmọọba ni ó yọ lára rẹ̀ gan abẹ́rẹ́ ipò rẹ̀ wà àfi bí èbò ọlẹ́wà àmọ́ bó ti wá rẹwà tóun wò kì í tí ì lọ́kọ kò ì lọ́kọ ó ti dàgbà tóun bẹ́ẹ̀ ni bá mi kí ló fà á kí ni ò ní fà á kí ni ò ní fà á tá ń jẹ́ gbé náà ojú ẹkùn láìsáwò wo àwọn ẹwà tó níhun àti pọlá tó ti bára rẹ̀ gan-an òun ní ṣàkóbá fún òun ní ń pa lára ìdínú tí àwọn ọ̀jọ̀gbọ́n amòye tí wọ́n lọ́pọlọ ṣe sọ wípé àpọ̀jù nǹkan ọ̀dà bí nǹkan bá ti pọ̀ lápọ̀jù ìpalára ni mo mú wá. báàmì adé tó ń ti rọkọ àmọ́ tó rí o ọmọ ẹni ńlá náà ní í ṣe nǹkan ńlá òun ọmọ bá kẹsì rò èmi ọmọ Adédọ̀tun aláṣọ ṣé olówó kan wà nílùú yìí àbí gbajúmọ̀ kan wà bí olóyè pàtàkì kan wà tí bàbá mi ọmọ ni àbí mi ọmọ gan-an mọ bẹ́mi náà ti súnmọ́ àwọn èèyàn tó ní. tó tó mọ̀ sí kí nù. bá mi ẹwọ ẹfì yín lẹ èmi ṣetán mo ṣetán láti bá Adétòun nájà ìfẹ́ mo sì fẹ́. má bá ń fẹ́ láyé ènìyàn kó má dogun dẹ́dẹ́ o kó má ṣe dàbámọ̀ dápọ̀n ọmọ kẹ́sì rẹ̀ ohun tó bá wù ní a máa pọ̀ lọ́rọ̀ ẹni. júbù yìí o júbù yìí. èmi náà dé. wọ́n ní látọ̀dọ̀ Yáyì olófin rèé. àbẹ́yìn ni wọ́n jíṣẹ́ fún mi lépẹ́yìn àti Yáyì wa wọn lọ́sàn-án. kì í ṣe àbẹ́mi àti èmi àti Yáyì gangan ni. ìdá náà kí n mo lè ṣe fún yín. ẹ ṣe Yáyì náà ló jẹ́ mọ̀ pé iṣẹ́ tí mo fẹ́ ẹ̀yin lẹ lè jẹ́ fún mi kò sí láburú àmọ́ ẹ ṣe gan bóyá yóò wà fún mi láàyè díẹ̀ nísìn. yíbo yìí àìná wáyà yín ó jẹ kó sáwọ kọ́nù awọ ẹ̀ wá bí òṣèré aṣáwùjẹ. má ti dá olóhùn jẹ gbajúmọ̀ oníṣòwò aláṣọ òun bíi ti Yáyì lòun ò. àwa mọ̀kọ́ lọ́mọ ni. bó ṣe wá hùn wọ́n hùn owó ń bẹ lọ́wọ́ wọn bíi ti ṣẹ̀kẹ̀rẹ̀. kí ni mo lè fi ràn yín lọ́wọ́ gan-an. mo máa fẹ́ bẹ́yìn iṣẹ́ kékeré kan ni. ẹ fẹ́ bẹ́ẹ̀ mi iṣẹ́ bí ó bá ti nílẹ̀ mi lọ. pẹ́rẹ́ ọlọ́run ò ní jẹ́ ẹ̀mí bíbò sẹ́rí tí mo torí rẹ̀ wá òun ni pé mo fẹ́ fẹ́ Adétòun ọmọọba. yìí èyí fẹ́ fẹ́ Adétòun ọmọọba. ẹ ló lè bá kẹ́ bá sọ kì í ṣàìsẹ̀kùn. èmi náà mọ̀ pé kì í ṣẹ̀kùn àmọ́. àmọ́ kí ni. àmọ́ sẹ́rí ẹ̀yin náà lẹ níṣẹ́ tẹ́ bá ń ṣe lé lórí Yáyì ti jẹ́ mọ̀ pé àti fẹ́ ọmọ bàtàwí ẹ̀yin náà lẹ. lọ́nà ọ̀kẹ́ owó mẹ́jọ ní bẹ́ẹ̀
ẹ bẹ́ẹ̀ ni èmi ó wù èmi láti fi Adétóun ọmọọba tí sí ọ̀rẹ́ tí láti fi ṣàyà ẹ gbádùn mi jù báyìí lọ. I know wa. kékeré lélẹ́yìí ọmọ ọlá lèmi. ohun tó bá wù ní a máa pọ̀ lọ́rọ̀ ẹni ológun ẹrú kú aṣọ ẹ̀ jẹ́ kan ṣoṣo tọrọ ohun tó wù ní ló ṣàgbà ohun tó rẹwà níyàn wọn ká bá ń ta ó ká máa pọ̀ ọjà ẹ̀ tọrọ ohun tó kọjú sí ní ẹ̀yìn tó kọ́ mo ní kí wọ́n bẹ̀ yín wò ni mo ti wá àyín tẹ́lẹ̀ mo kúrò ní ilẹ̀ wa nígbà tí mo gbọ́ òun mo ní mo fi wá bẹ̀ yín lọ padà. ẹ ṣeun ṣé kò sí. mo lè dùn akó má sọ ọ̀hún àbórí mo máa kú lómi lómi ògùn sùn wọn ṣe bí kúkú lóko ìgàn ọmọdé ọmọ àfìlẹ̀jà ńlá ní ibi ilé rẹ̀ ní wípé kí ló ń dùn òun fún yín. kò sí nǹkan kan ẹ̀sùn ẹ wá. iye kan alábàáhùn kò ju mẹ́ta náà lọ èmi ìrí ẹ̀yìn rẹ̀ àti kábíyèsí gbogbo ohun tí máa ń dùn yín lọ́kàn ẹ sọ fún mi. mo ní òsì tí ń ṣe mí àbí tí nǹkan mi wà nù ẹ̀kú délé ọkọ ẹni. àwí ìfẹ́ àfọ̀gbà ló ń fẹ́rẹ̀ ajá àjọbọ mi mú kí òun a bá ń fẹ́ láyé ènìyàn kó má lógún dẹ́dẹ́ o ó má ṣe dàbámọ̀ dápọ̀ ọmọ ẹ̀ṣin ló. àwí ìfẹ́ àfọ̀gbà ló ń fẹ́rẹ̀ ajá àjọbọ mi mú kí òun a bá ń fẹ́ láyé ènìyàn kó má lógún dẹ́dẹ́ o ó má ṣe dàbámọ̀ dápọ̀ lè ní wọlé mo gbọ́. àwí ìfẹ́ àfọ̀gbà ló ń fẹ́rẹ̀ ajá àjọbọ mi mú kí òun a bá ń fẹ́ láyé ènìyàn kó má lógún dẹ́dẹ́ o ó má ṣe ọ̀rẹ́ mi. ọmọ fa. ọ̀rẹ́ mi Fákọ́ládé Fákọ́ládé àwọn sọ bàbá rẹ̀ àwọn sọ. àwa náà kàn bí sórí fi rán wa ní. bàbá ń kọ́. bàbá ń bẹ wo ọ̀rẹ́ mi ọpẹ́. mo pẹ́. níbo la ń lọ ṣé ó kọjá alágbàgún ni. alágbàgún lọ fẹnu pè tẹ́ńbẹ́lú bá wọn òun náà nọ̀sẹ̀ díẹ̀. sáwọ àfẹsẹ̀ rìn ni. wo má sọ wọ jàre já máa lọ. èyí tí mo wọ̀ yín kọ́. kì í ṣe pé kò dáa àmọ́ rẹ̀ rí rẹ́súrẹ́sú wéè tó bá tàn yànyànyàn kò wọ̀ tó mọ̀ pé ilé ọlá ló ń lọ ọmọ ọlá sì lèmi tó mú dání ẹṣin funfun ni mo bọ́ gbé wá o aṣọ funfun ni kò sì wọ̀. aṣọ funfun ti a jẹ gba tí n ṣe páàrí ìsọdún ọmọ Bàtálá ẹ mọ̀ ń bọ̀ ó dà kó burú. eléyìí ni ó dáa o. eléyìí dáa. ṣé pé bí n bá wo eléyìí nísìnyí òun náà rí wa kò ní kó wò èèyàn. yóò mọ̀ fáwọn èèyàn dé lákì ni ó mọ̀ sí. èmi ọmọ Kẹ́sìrò tí kì í bá ṣe pé mo ro torí Adémọ̀wọ́lá pé ojú ọmọọba ni nbà ní ajá ni ó jẹnu ẹ̀yìn méjèèjì ìwọ wá kẹsẹ̀ lẹ́sẹ̀ ó tẹ̀lé èyí tó dàbí ẹrù ẹ̀yìn abuké yìí ẹ wá bá mi fẹ́fẹ́fẹ́ yìí ẹ dákun ẹ̀yìn ọmọ èmi náà jọ nú àgbàlá bàbá mi náà ẹ rí nǹkan sọ èmi ò sọ tẹjọ fún yín ẹ yàtọ̀ sí ẹlẹ́dẹ̀ tí bàbá mi sìn nínú àgbàlá rẹ̀ rárá mo wá di ojú mi kí n tó lọ báyìí kẹ́ ẹ ti kó sí yín kó wájú mi. igi yìí ò dáa níná ni o títọ̀ ń ò dáa níná ni igi wo gọ́lá ó fi dáná lásìkò tó ń jẹ jìnnà fún ni jẹ. àbí ìwà àgbà mi ẹ̀yin ọmọ ṣé tí bá ti wà níyọ̀ kan jẹ mí ṣé bí àwọn kòkúrú kò ga ẹni mo wá ń sọ ni. àwọn òkúnkún lẹ́bi ìyá wa bí ò ṣe yáyìn olófin ẹ̀yìn tí wọ́n lójú èèyàn yín fún o. ilé wọn máa ń sọ ní yáyì. òun ní gbajúmọ̀ lójú ìran bàbá wọn. igi yìí ò dáa níná ni gbẹ́gbẹ́ ló ti gbé nǹkan tí mo ní ó gbé sí àyè. títọ̀ ń ò dáa níná ni igi yìí ó fi dáná lásìkò tó ń jẹ jìnnà fún ni jẹ ìgbà òjò ń lọ. gbà mí o ẹlẹ́dàá mi o orí mi gbà mí o ẹlẹ́dàá mi o màmá jẹ́ ìdòbú màmá jẹ́ ìdòbú sílé bàbá mi o orí náà bá bọ̀ o àbá
fòrìṣà sílẹ̀ o orí là bá bọ̀ orí là bá bọ̀ àbá fòrìṣà sílẹ̀ o ilé mọ̀sùn kò lọ́mọlúwàbí o ilé mọ̀sùn kò lọ́mọlúwàbí o Olúwa fún mi lọ́kọ rere ẹlẹ́dá mi wá fún mi lọ́kọ rere tó máa ṣe kẹ́mi o. Kábíyèsí ohun ìyọkọ mi kọ́ nìbọn. òun náà mọ̀ tó ní. ohun rẹ̀ ló jí mi. ohun rẹ̀ ló jí èmi náà. kí á ní í ṣe ọmọbìnrin lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kí ni í ṣe dó tó ń gan. kò yé mi náà. Àyìnkẹ́ wá rè bá ń pè wá ní ọjọ́jú sí mi. kò ní dá lóhùn. ọ̀dà ìwọ wá mọ̀ rè yẹn wúrẹ́. kí n mọ̀ rí i o. ẹ̀yìn àní ọmọ rè yẹn wọ ọ̀dọ̀ rẹ démi ó rè yọjú sí tí ń bá a ṣetán pẹ̀lú rẹ̀ wọ́n wà bọ́ yẹ̀ wúrẹ́. lọ́ọ̀bì kankan bóyá kẹ́ ẹ yọjú sí kẹ́ padà bá mi ní àyè ibi ní sùn o. ọ̀dà. Olúwa fún mi lọ́kọ rere ẹlẹ́dá mi wá fún mi lọ́kọ rere tó máa ṣe kẹ́mi o. orí la bá bọ́ o àbá fòrìṣà sílẹ̀ o orí la bá bọ́ orí la bá bọ́ àbá fòrìṣà sílẹ̀ o ilé mọ́sùn kò yọ ọmọlúwàbí o ilé mọ́sùn kò yọ ọmọlúwàbí o. bọ́ọ̀nù ọ̀la adétóhùn kábíyèsí. ọmọ kẹsìnró ọmọ agúnyẹsẹ rántí kì í bẹ̀rù òkèlè ọmọ olóró láti gúnyán bọ́ọ̀lù mẹ́rìndínlógún yó ọmọ olóró láti gba alágbàgún tó jẹ́ ká alágbàgún ọmọ bóun gbọdọ̀ fi yẹn tọrọ. kí ló dé ìwọ náà tẹ́tí lẹ́kọ̀ọ́ ọwọ́ ti pa ẹsẹ̀ ti pa owó yẹn mélòó ló ń gbọ́dúrà àsìkò yìí. kábíyèsí ẹ dákun ẹrù ta láìsí mọ́ ọ̀la ẹ mú jẹ́kéjì omi ó kọjá nínú ayé lórí àpáta láì nípa kíkẹ́ olóbùrò mi yeye kábíyèsí bíbí lẹ bí mi ẹ dákun ẹ jọ̀ọ́ ẹ jẹ́ mi náà bíyàn àbí wọn ò tí ì dàgbà tó ni. dé tóun wọn á sì pé ọmọ bímọ tiẹ̀ ebi bíbí mo bí ọ bíbí bàbá tèmi náà sì bí mi bàbá mi kọ́ mi dídá ọwọ́ mo kọ́ ọmọ mi náà dídá ọwọ́ wọ́n kọ́ mi títẹ̀ ẹsẹ̀ mo kọ́ ọmọ mi náà títẹ̀ ẹsẹ̀ wọ́n kọ́ mi ní kara àwọn ẹbọ kásẹ̀ tutù kéékèèké gbogbo ẹ̀ mo fi yé wọn náà àmọ́ sísẹ̀ ń tẹ̀lé lọ́rọ̀ ilé ayé bí gíba wo lugi tòkè làákọ̀ gbé béèyàn bára lẹ̀ kì í kọ́lé ẹ̀ tí ọ̀dọ́kọ ṣe àmọ́ bímọ bí. kábíyèsí sọ̀rọ̀ mi ti wá sáré sun yín nù ni. ọ̀rọ̀ rẹ ò sú mi àmọ́ tí má bùkún dání ìwọ náà wo nígbà tí gbogbo ìlú mímọ́ kọ̀ọ̀kanlá tó yí mi ká tí mo ráwọn tẹnu mi ká tí mo ní kó o múnú wọn kó o fi sadé orí tó ọkọ̀ tó ọlọ́ọ̀ ti ṣe tá àti yẹn kọ láàrin gbogbo àwọn kọ̀ọ̀sẹ́ ní òwú ọ. bàbá mi wò parọ́ bó ti rí mo wí o. o ò rí ìnájà kankan tó lè fẹ́ o ò rólówó o ò rí bọ̀rọ̀ kìnní àní kò tiẹ̀ wá lọ rè mú tálíkà tálákúta wá kí n bùnú ọlá mi kí n fi tún ọkọ rẹ̀ ṣe ọkọ̀ o ò rí bọ̀rọ̀ kìnní o ò rí ọlọ́rọ̀ bíi ìbọnú ọlá ọmọjọ́ láyẹmí kó o fi ṣadé orí. bàbá mi agbára ń bẹ lọ́wọ́ yín àṣẹ òrìṣà ìlú yìí ẹnu yín ló wà àti lọ́kọ̀ mi rọrùn fún yín bàbá mi ju bí mo ṣe ń dààmú yín lọ. ọ̀dà kí ni tó fẹ́ gan irú èèyàn wo ló wù ọ́ gan. kẹsìrò bàbá mi ọmọ bá lé ní dọ́rùn àsinmi àdè ọmọ ọ̀run làlà jagunjagun ló wù mí láti fi ṣàdé orí. jagunjagun. bẹ́ẹ̀ ni bàbá mi. àwọn jagunjagun. bẹ́ẹ̀ ni bàbá mi bó ti wù kí àkáyégbà àwọn jagunjagun kéré mọ́ tó nílẹ̀ Oòduà lónìí olórí rẹ̀ mọ́ ni wọ́n ṣe wọ́n ń bẹ láyé wọn sí bàbá porí akọni àfìdá lálẹ́ kàrà ni. ológun. bẹ́ẹ̀ ni bàbá mi bí ikún mi àjàdí èkó bí Ògúnmọ́lá bá sọ̀rọ̀ Ìbàdàn
bíi tìmì àgbàlẹ̀ àgbàjà ọlọ́fà náà ó ṣáà ti jẹ́ ìlú mọ̀ọ́ká ológun bíi lítà bíi agbóǹgbò àkàlà. ẹni tí ò gbọ́ tẹnu ẹ̀gà rárá o àwọn ló ń sọ pé ẹ̀gà ń pa á tó ni torí tá a bá ń ṣeré tó ń padà bù ní lọ́wọ́ torí bá ń jọ̀ka tó ń padà tó ń bíbí. nítorí aya àwa jagunjagun a máa pọ̀ bá a kú fẹ́ wọn wọn ò fẹ́ wa kábíyèsí bá a bá lo ogun tá a bá ní ká máa bọ̀ wálé á fọ kọ̀ọ̀kan nu wọn pàápàá jùlọ àwọn ète táwọn obìnrin ń lò ní ìsinyìí wọn ò wá fẹ́ wọn fúnra ara wọn torí pé kí ni kí wọn lè máa jẹ orúkọ wa. àìpé kọ́mọdé ọmọ dẹ́tẹ̀ tó bá ti lè dánú gbogbo àmọ́ nítọ̀dọ̀ tèmi o mo ti yín dáadáa mo ti tẹnu mo ti bí léèrè ìkan náà ti ń tẹnu mọ́ bí ọmọkúrú adití ni pé ní tóun fẹ́ ló ń sọ̀hún. tó bá rí bẹ́ẹ̀ tẹ́ ẹ bá ti fọwọ́ sí àbùsẹ́bùsẹ́. tàbí fọwọ́ sí jẹ́mọ̀nà. mo lẹ́sẹ̀ sí pàpà kódà mo fi gbogbo ara sí. ẹ ló bá tán èmi wọn kó bẹ́ẹ̀ lọ sí ńlọrin àwa ni yóò kàn gbà lásìkò díẹ̀. gbogbo gbàkúgbà tó bá wù kọ́ gbà yìí àwárí ni kẹ́ ẹ wá àwárí lóbìnrin wà nǹkan ọbẹ̀ ẹ mọ̀ fún sàwátì o. àwí ìfẹ́ àfọ̀gbà ló ń fẹ́rẹ̀ ajá àjọbọ mi nù. kí òun a bá ń fẹ́ láyé ènìyàn kó má dogun dẹ́dẹ́ o kó má ṣe dàbámọ̀ dápọ̀n ọmọ kẹ́sì o. ohun tó bá wù ní a máa pọ̀ lọ́rọ̀ ẹni. ológun ẹrú kú aṣọ ẹ̀ jẹ́ kan ṣoṣo tòró ohun tó wù. Adétòun ló kọ mi o. ìnájà ni ó ní àbóníṣòwò pàtàkì. ọmọọba ni mí. ọmọọba bó. ọmọọba tilẹ̀ náà ni. ẹ dákun ẹ̀yin ẹ̀ṣọ́ ìlú wo la wà yìí rí. ìlú alágbàgún ni bàbá. ìlú alágbàgún alágbàgún tí ò gbọdọ̀ fi yán tọrọ. ẹ ṣeun bàbá. ìlú kẹsìnrú ọmọ bàbá yí mi ká ẹgbẹ̀je èèyàn tí wọ́n pè léèyàn kan oṣù. bẹ́ẹ̀ ni bàbá. ọ̀dà bá ń kí bàbá o pé mo ní àlòpẹ́ wú àtẹ̀pẹ́ ọ̀pá wọ́n sọ́lẹ̀ bàbá wọn pẹ́ kánrin kése. àṣẹ. ìṣọ̀lá lèmi jẹ́ oníbùdó ọjà èmi jákànlùkàn ọ̀tọ́rọ̀ àgbọ̀ndẹ́rogun jákàdúrọ́jẹ jígbó mẹ́kùn èmi ìrágbérí ọ̀kẹ́ ọmọ yẹ ọmọ yòó ràn ọmọ agbórí mú dá